mo fi wọ́n kí. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وترى الملائكة حافين من حول العرش يسبحون بحمد ربهم وقضي بينهم بالحق وقيل الحمد لله رب العالمين. اللهم صل على سيدنا محمد صلى الله عليه وسلم وعلى آل محمد وسلم. آمين. سعد الله حياكم الله. ìṣẹ́jú márùn-ún kọ́ ni rọ́ìdù sọ. ما شاء الله. torí mo fẹ́ faligéṣàn yẹn kàn yín pé ẹ̀yin náà lè gbàṣẹ́jú ntẹ́yìn bá kọ̀ ẹ̀yin sì fún yàn àmọ́ torí èèyàn bá pé bíbá yìí ń ṣàyè téèyàn ti rojọ́ rẹ̀ gẹ́dẹ́ والله والله ilé ọpẹ́ ni bíbá yìí. والله. mo kí àwọn àgbàlagbà tí wọ́n wà ń kalẹ̀. أدام الله حياتهم. bàbá wa abu albarka maulana asheikh muhammadu kamil àna wa مرويات. sadala حياكم الله. gbogbo àfa àkọlù ṣe bá dáná الله الله. wàláhi làzim bàbá ilé yìí ò ní dahoro آمين. ọlá muhammad rasulullah. صلى الله عليه وسلم. mo kí bàbá wa mulku sulaiman أدام الله حياته. bàbá àgbà khalifa fún gbogbo yé wa أدام الله mo fi حياته. bàbá sheikh salati mo fi wọn kí yín أدام الله ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. آمين. mo kí bàbá wa gbà alhaji ahmed alhaji dr ahmed ọlárẹ̀wájú alfulani. أدام الله حياة الشيخ. iza arada allahu bi abudi khayran الله. tọ́lọ̀ bá ṣe tán tí ó bá ṣàánú yàn yaj'al ismahu fil lisan alhasud لا إله إلا الله. yóò lọ hangi orúkọ rẹ̀ sẹ́nu àwọn oníkẹta. الله الله ìbàjẹ́ làwọn lérò bóyá wọ́n ń ṣe fún wọ́n tún fún promotion òkìkí dáadáa sí i. الله الله أكبر. wọ́n tì í kó tì wọ́n mí kó mì bàbá kò ní bàjẹ́ láéláé. آمين. ọlá muhammad rasulullah. صلى الله عليه. ìlàmọ́tì bàbá wa tí wọ́n jókòó tì wọ́n ẹ foríjì mi ń fẹ́ mọ orúkọ àmọ́ yẹ kí wọ́n lè mọ orúkọ gbogbo àwọn tí wọ́n jókòó. bàbá wa yẹn ní máa padà sí ibú. آمين. ọlá muhammad صلى rasulullah. الله عليه وسلم. bàbá àgbà wa ládùn yẹs. أدام الله حياته. mo ṣáà mọ̀ pé àbá yìí ni wọ́n ṣe zikiri níwájú ṣé sùlámù faruku ní programu kan tí wọ́n yin ṣe amada Tijani. azakir ní máa padà sí ibú azakir ismail tí ó kọ́mọ̀n ẹnu wọn mo ti kọ́kọ́ gbọ́ amada Sheikh Tijani. amada Sheikh Tijani. amada Sheikh Tijani. Jókòó àwọn ọmọ kéwù àwọn ọmọ orí dín ní ká máa ṣe ogbò yìí tó kù rọ́ọ̀yì mo kí yín dáadáa ọlọ́run ní pàlàkà yìí náà ẹ fáìn ọ̀rọ̀ inú yín tún wá dáa ọlọ́run ní jó bàjẹ́ ọlá muhammad rasulullah gbogbo jama láàyè ìtinú tiẹ̀ náà bá ń dùn sọ pé allahu akbaru ẹni bá wí gbólóhùn yẹn dáadáa kò ní wú ọmọ rẹ̀ lókù. allahu akbar. wọ́n bá ń dìde kó kasara sanna muhammad pé sallallahu alayhi wa sallam. sallallahu alayhi wa sallam. bẹ́ẹ̀ bá dìde tó bá wí dáadáa kò ní wú ọmọ rẹ̀ nù bànújẹ́. sallallahu. alùlà dáadó pátápátá torí ọlọ́run. baba aládùn yẹs eléyìí ti dá báyìí. alhamdulillah. wabillahi tawfiqi. wabillahi tawfiqi wa fadluka wasi'un. baba aládùn yẹs. wabillahi tawfiqi. bọ́lọ̀ ń ti ní kọ́rọ̀ yín máa rí yìí. wabillahi tawfiqi. àánú ọlọ́run ló bá yín
ó lè wù yín kẹ́ ẹ rí báyìí báàánú ọlọ́run bá báyàn kò ní rí báyìí. wabillahi tawfiki wa fadluka wasi'un. gbogbo nǹkan ti pé tẹ́lẹ̀ èyí tí ò tí ì sí ń bẹ̀ náà lọ́lọ́run ti fi kún yìí. wa fadluka wasi'un. bẹ́ẹ̀ bá ń bímọ lọ tó ń bímọ lọ tó ń bímọ lọ tí ò bá tí ì sí ọkùnrin láàrin wọn yóò kọlà sí lẹ́mìí. àyẹ̀bẹ̀kọ́ ni sáádù. ayakumullahu. wabillahi tawfiki. tawfiki wa fadluka wasi'un. bàbá aládùn yẹn mo rí dùnnú yẹn lójú yín lára yín lẹ́mìí yín ẹni bá jábọ́ lórí àjà ló lè mọ iye tó já sí kànga. wabillahi tawfiki wa fadluka wasi'un. ọlá yìí pé wọ́n ń bímọ rẹ̀ gẹ́gẹ́ ni ò jẹ́ ọmọ yìí pé ọmọ wọn. Allah. bàbá aládùn yẹn ìsàlámù ìwà fíkìní ìfàkẹ́yìnfà òtí hàn. nígbà tí àwa náà ń bí ọmọ obìnrin lọ tí ò tí ì sọkùnrin láàrin wọn ìka tí ẹ ṣẹlẹ̀ nígbà tí mo múra mọ́gà hayakumullah. ìyàwó mi wá ṣe scan bá ń sọ fún pé ọkùnrin ló wà nù ẹ̀ gbogbo tàwáfù ni mo ṣe tán nù káwà mo wá ra aṣọ ọkùnrin rẹ́gẹ́dẹ́ ṣẹ́rígbà tá a bímọ báyìí náà bá tún gbé fún wa lóbìnrin mo ní nǹkan burúkú ní scan yìí o ìgbà táwa lóyún èyí tẹ́ ń pè ní ṣéwù àbí bẹ́ẹ̀ kọ́ àwa ya scan mọ́ wọ́n á ní ọmọ yìí gan ọ̀tún ní bíi hospital inú yàrá mi lọ́ọ́ bí sí fún ìbẹ̀rù pé ọlọ́run kò ṣe é lọ́kùnrin ọlọ́run kò ṣe é lọ́kùnrin torí pé aleiza zakaru kàlẹ́ ń sá. téèyàn bá fẹ́ qualify méjèèjì láti fi wọ́n wéra wọn ó jura wọn lọ o. Allah Allah. gbogbo ń tó bá wà dọ̀yìn fúláyé wọ́n máa ṣe nísìbà rẹ̀ sára obìnrin. Wallahi. béèyàn bá ń sunkún jù wọ́n ló ń sunkún bíi. obìnrin. béèyàn bá ń rìndìn jù tí ò yára fáfá wọ́n ló ń rìndìn bíi. obìnrin. tẹ́jọ́ èèyàn bá pọ̀ jù tí bá ń rojọ́ wọ́n ló ń rojọ́ bíi. obìnrin. wọ́n máa ń sábà ṣe nísìbà àwọn nǹkan tó bá wà dọ̀yìn sára obìnrin. walaysa dhakaru kal-untha. bí wọ́n bá wá kí ọkùnrin wọ́n ní ibi tó bá le láti bá. ọkùnrin. bàbá aládùn yẹn. wabillahi tawfiki. òní ìbá dọ́bù jù báyìí lọ kò tóore tọ́lọ́run bá ṣe fún yín. wa fadluka wasi'un. ẹni bá ní kí leléyìí òun ni ò lè mọ iye ẹ̀ àáfàá ní mọ iye ọmọkùnrin. wa fadluka wasi'un. torí pé gbogbo àyè kọ́ lobìnrin ti lè dúró àmọ́ kò sọ́mọ tó tọ́jú òbí tó tóbìnrin. iza lam yuwaffiqni fa kayfa uti'u. gbogbo ẹni bá fi ọmọ rẹ̀ bí ọkùnrin tí ò bá lóbìnrin láàrin wọn tó bá darúgbó tán yóò padà sunkún. Allah Allahu akbar. bọ́lá wọn bá ti pé fún yín yìí àpadà sí ibú ẹ dákun èmi lè bá máa kọjú sí i. wabillahi tawfiki wa fadluka wasi'un. gbogbo abiyamọ tó wà láàyè ìwọ náà ní wọ ọmọ rẹ lókun. iza lam yuwaffiqni fa kayfa uti'u. ìwọ kan tẹ́wọ́ rẹ méjèèjì láàyè ibi tí ọmọ ti gbéyàn níyì ọmọ ò ní dójú tiẹ̀ ń bẹ̀. àmín. kan tẹ́wọ́ rẹ bàbá aládùn yas bàbá aládùn yas àkíyèsí tí mo kàn á fẹ́ pè yín sí kémi tó ju máikrófóònù lẹ̀ yorùbá ní gbogbo ọ̀rọ̀ ló lésì àmọ́ gbogbo ọ̀rọ̀ kọ́ lèèyàn máa fèsì fún. Allahu akbar. ntẹ̀yàn bá ti ga jù lọ èèyàn ti jù lọ. Wallahi. bàbá aládùn yas màá sọ̀rọ̀ kan inú ìyàwó yín ó sì dùn. Masha Allah. àyẹ̀wò ẹ̀kọ́ ni ojú mi ni ká ẹ má wojú ìyàwó yín bàbá aládùn yas eléyìí ti dá báyìí ẹ má fẹ́ ìyàwó lé ìyàwó yín. Allah. káyì ẹni bá fẹ́ kó rí bẹ́ẹ̀ kó pariwo Allahu Akbaru. Allahu akbar. ajé àná wa rẹ́rìn pé dandan ni káwọn àfa báwọn wá obìnrin tí yóò mọ báwọn pọn omi. tí ó máa ẹ̀pà wọn. dandan ni kéèyàn wá obìnrin tí yóò mọ báyàn lọ ta. Masha Allah. àmọ́ bí ilé bá ti tò kéèyàn má fọwọ́ ara rẹ̀ fa wàhálà o. bàbá wa gbà àdánlá Amadu Sheikh Tijani. Amadu Sheikh Tijani. Amadu Sheikh Tijani. Amadu Sheikh Tijani. Ahmad Sheikh Tijani. Amadu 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 Sheikh
asọ́bùrù lillahi ya waladi ẹ dákun torí Ọlọ́run ọsàn tó bá pọ́n láyé sọ̀kù mọ́ bí wọn bá ti ga tán ó ti ju gbogbo èsì lọ baba Al-Fulani náà wà ń jòkó yìí ọ̀jọ̀gbọ́n kan ó ní if you keep stoning all dogs barking you will never get to your destination. Allahu Akbar. baba àgbà Kéwúyẹmí gbogbo ẹni bá lóun fẹ́ mọ ilé ajá tí ń gbólókò ọ̀ ní débi tó ń lọ o. Wallahi. lẹ́yìn kọ́ lóyún ọ̀rọ̀ kọ́ lọ bí sínú sàárè kọ́ lóyún èsì kọ́ gbé lọ́wájú Ọlọ́run káwọn màláíkà bẹ́ẹ̀ rojọ́. baba aládùn yas ẹ dákun ẹ dìde ẹ súnmọ́ mi ẹ má bínú ẹ má dìde dìde ọpẹ́ ẹ tún máa ṣe sáfíìsì ara ní dìde ọpẹ́ ẹ máa ṣe sáfíìsì ara alula dákun bá ń lu dáadáa ìwọ máa sọ pé fatia méje ekuri síhù méje. fatia méje ekuri síhù méje. sáwọn jama wà bí báyìí gbogbo jama tó bá wà bí bá ń fún wọn ní standing ovation. fatia méje ekuri síhù méje. fatia méje ekuri síhù méje. kuri síhù méje. fatia méje. kuri síhù méje. fatia méje. waladu zonija láàdì wà ní kìrọ̀mí. ẹni ro kúrò yìí lọ́la tàbí ìgbé oró kò sọ nílé wọn. fatia méje. síhù méje. méje méje. síhù méje. kuri síhù méje. fatia méje. kuri síhù méje. fatia méje. zonija láàdì wà ní kìrọ̀mí. ẹni ro kúrò yìí lọ́la tàbí ìgbé oró kò sọ nílé wọn. adélé ayé àbásánmọ̀ méje méje méje. Àbásọ́mọ méje. onídàáda ayé la ó fi sí. onídàáda ayé la ó fi sí. adélé ayé àbáyé méje. onídàáda ayé la ó fi sí. ẹni ro kúrò yìí lọ́la tàbí. Ìgbé oró kò sọ nílé wọn. ya bisimilahi rahman rahim. Àmín. ashraka nurullah. Àmín. وظهر كلام الله آمين. واثبت امر الله آمين. ونفذ حكم الله آمين. امنت بالله آمين. واستعنت بالله آمين. وتوكلت على الله آمين. ما شاء الله لا قوة الا بالله آمين. تعزنت بخفي لطف الله آمين. وبلطيف صنع الله وبجليل ستر الله وبعزيم ذكر الله وبقوة سلطان الله دخلت في كنف الله واستجبت برسول الله صلى الله عليه وسلم ولا حول ولا قوة أيوة. إلا بالله العلي العظيم. ọ̀jọ̀gbọ́n kan ó ní it is good to leave arena when the ovation is loud. Masha Allah. ó ti yé wọ́n yìí dẹ̀ nípa rẹ̀ Àmín. ẹ wá tu ọmọ àbá yìí ni kẹ́ tú èbó yẹn. ó ní it is good to leave arena when the ovation is loud. Jose Mourinho ló sọ bẹ́ẹ̀. Masha Allah barakallah. Allahu akbar. Jama ẹ pé Allahu akbar. Biniyati abudi kana yujisi rabbuhu ala fili tura wala bil mazahiri. Abawa àgbà wala bin yes. Bani ayin ti da tó lọ́lọ́run fi ń fò ní sẹ̀san fún yín.